Thank you, Father. Thank you, Lord. Thank you, King of Kings. Thank you, Lord of Lords. Ọba tó jẹ́ ọba lọ, ọba tó fọba jẹ. Àìkú àti ẹ̀dìbàjẹ́, Ọlọ́run wa tó tún fara tì bí òkè. Ẹ̀yin la wá gbéga lónìí, Ọlọ́run ẹ̀yin la fi yìn fún ìgbésí ayé bàbá wa. Thank you, Daddy. Thank you, Lord. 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 Ọlọ́run ẹ ṣé, wonderful Daddy. Thank you, Lord. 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 Daddy, I worship you this morning. Lord, I give you praise. I give you honor, adoration. Olúwa ẹ ṣé, olùgbàlà ẹ ṣé, olùgbàlà ẹ ṣé, olùgbàlà ẹ ṣé, olùgbàlà ẹ ṣé o. Ọlọ́run wa ẹ ṣé, Ọlọ́run wa ẹ ṣé, Ọlọ́run wa ẹ ṣé, Ọlọ́run wa ẹ ṣé. Fún gbèsè ayé bàbá wa, Ọlọ́run ẹ ṣé, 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 Ọlọ́run ẹ ṣé. Àìkú àti ẹ̀dìbàjẹ́, Ọlọ́run wa tó tó fara tì bí òkè, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé. Èmi Bọ́lá Fọláṣadé lónìí mo gbé yín ga on behalf of my father bàbá mi Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́run ẹ mà ṣé o. Olúwa ẹ ṣé, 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 Olúwa ẹ ṣé. Tí dáté ẹ dá wọn sí tó tún rí ọjọ́ òní, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé. Ọlọ́run ẹ ṣé, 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 Ọlọ́run ẹ ṣé. Ọlọ́run ẹ ṣé. In all area I say thank you this morning. Ọlọ́run mo gbé yín ga, mo yìn yín lógo, mo ṣe yín lọ́ba. Ẹ ṣé o bàbá wa, ẹ ṣé ẹlẹ́dàá wa, ẹ ṣé Ọlọ́run wa. Father, I say thank you, thank you, thank you, thank you, thank you. Nítorí pé ẹni tó bá wà ní ipò, ẹ̀yin lẹ gbé sí ibẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run adúpẹ́ nítorí pé ẹ̀yin lẹ dá wọn sí. Ẹni tó bá wà láyé tó ṣọjọ́ bí ẹ̀yin lẹ dá wọn sí, kì í ṣe nípa ipá àbí agbára, ṣùgbọ́n nípa agbára ẹ̀mí yín ni. Ọlọ́run àwa sì ń fi ọpẹ́ fún yín nínú ohun gbogbo. Nítorí pé kò sí ohun tí àwa lè ṣe láì fi ọpẹ́ fún yín, èmi especially. Ọlọ́run èmi dúpẹ́ fún yín o lórí ayé wọn. Ẹ ṣé Elédùmarè, ẹ ṣé ẹlẹ́dàá. Ẹ ṣé Ọlọ́run wa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé aṣẹ̀dá. Ẹ ṣé ọba tó jọba lọ, ẹ ṣé ọba tó fi ọba jẹ ọba lórí ohun gbogbo. A fìyìn fún yín, a fọpẹ́ fún yín lónìí. Olúwa ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé. Appreciate you, Lord. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Ọlọ́run ẹ ṣé. Mo wá gbàdúrà lónìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí ó lè wà lọ́wọ́ wa, tó lè wà lọ́kàn wa, tó lè mú kẹ́ má gbọ́ tiwa, Ọlọ́run jọ̀ọ́ ṣàánú fún wa, kó dáríjì wá. Nítorí pé ẹ sọ pé bí ẹ̀ṣẹ̀ wa bá pọn mi dán, bó bá tiẹ̀ rẹ̀ bí òdòdó àlárì, ẹni ó fọ̀ wá fún ju ẹ̀gbọ̀n wú lọ. Ẹni gbogbo òdodo wa pàápàá bí àkísà ẹlẹ́gbin ló ṣe rí. Ẹni gbogbo aláti ṣẹ̀tá ti kùnà ògo rẹ. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ẹnikẹ́ni kó bá ṣe dá ènìyàn lẹ́jọ́ ká má bàa dá lẹ́jọ́. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, adúpẹ́ fún yín, agbẹ́yìnga ṣe yín lọ́ba nísinsìnyí. Nítorí pé kò sẹ́ni tó mọ́ bí òṣè ẹ̀yin Ọlọ́run nìkan ni mímọ́. Ọlọ́run mímọ́ ẹ̀yin la gbéga. Ọlọ́run òtítọ́ ẹ̀yin la gbéga. Ọlọ́run ògo ẹ̀yin la gbéga. Ọlọ́run agbára ẹ̀yin la gbéga. Ẹ̀yin tẹ́ gbé bàbá wa yìí sípò, tẹ́ ti ń dó tì wọ́n látọjọ́, tẹ́ ti gbé wọn sípò, tẹ́ ti fi wọ́n ṣe aṣíwájú, tí ẹ kò padà lẹ́yìn wọn, tẹ́ ti ń gbé wọn ga, tẹ́ ti tún lò wọ́n láti máa bless, láti jẹ́ blessing fún orílẹ̀-èdè náà àti fún àwọn ènìyàn pàápàá. Nítorí pé ẹni tó bá ti bless àwọn ènìyàn, tó bá gbé àwọn ènìyàn ga, bẹ́ẹ̀ ni ìfẹ́ yín ni, kì í ṣe ti ènìyàn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á yìn lógo, á ṣe yín lọ́ba. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Bàbá ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Fún gbogbo ìgbésí ayé wọn ẹ ṣé. Nítorí pé kò sí ohun tẹ́yin Ọlọ́run kò mọ̀ sí níbẹ̀. Olúwa ẹ ṣeun. Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé, Ọlọ́run ẹ ṣé. Thank you, Father, this morning. We worship you, we appreciate you so much. Oh Lord, be thou exalted, be glorified forever in Jesus' name. Olúwa gbàdúrà fún wọn, wọ́n ṣe ọdún ti eléyìí. Olúwa jẹ́ kí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ láyé ní orúkọ tí bàbá tí ọmọ àti ẹ̀mí mọ́ ní orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ bá wọn dá wọn sí, fún wọn ní ọgbọ́n ìmọ̀ àti òye sí ní orúkọ Jésù. Nítorí pé ẹni ká gbàdúrà fún àlàáfíà Jerúsálẹ́mù, àwọn tó bá sì ti fẹ́ yóò ṣe rere. Ẹni ká máa gbàdúrà fún àwọn aṣáájú wa ní orúkọ Jésù, àwọn sì tún jẹ́ aṣáájú, orúkọ wọn nickname wọn tún jẹ́ aṣáájú. Mo gbàdúrà fún wọn ní òní, Ọlọ́run ìmọ̀, Ọlọ́run ọgbọ́n, Ọlọ́run òye láti máa ṣe ohun tí yóò máa tẹ́ yín lọ́rùn lórúkọ Jésù. Olúwa bá fi fún wọn. Olúwa wọn ti ń ṣe dáadáa láti ẹ̀yìn wá, láti ìsìn lọ wọn ó máa ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ ní orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ láti ẹ̀yìn wá wọn ti ń ṣe dáradára. Ọlọ́run jẹ́ kó tún lè máa ṣèfẹ́ rẹ̀ láti ìsìn lọ ju tàtẹ̀yìn wá lọ ní orúkọ Jésù. Ọlọ́run ọgbọ́n ìmọ̀ àti òye, nítorí pé ó nídìí ọgbọ́n, wọ́n nídìí ọgbọ́n, wọ́n nídìí ìmọ̀ láti kó orílẹ̀-èdè jọ, láti kó àwọn ènìyàn jọ. Ọgbọ́n ju ti àtẹ̀yìnwá lọ, Ọlọ́run bá mi fi fún wọn ní orúkọ Jésù. Lord, empower him in the name of Jesus. Father, please sustain him, O Lord. Bless him and continue. You are blessing him, O Lord. Continue to bless him. Let him remain in blessing in Jesus' name. Bàbá mi àti Ọlọ́run mi jọ̀ọ́ ó ti gbé wọn ga, má rẹ̀ wọ́n sílẹ̀. Ọlọ́run jọ̀ọ́ má padà ní ẹ̀yìn wọn. Ọlọ́run jọ̀ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ èyí tó lè mú kó padà àbí kó bínú sí wọn, bá mi ṣàánú lónìí o. Àánú ni ẹlẹ́ṣẹ̀ máa ń jẹ. Nítorí pé àyànfẹ́ tirẹ̀, nítorí àwọn àyànfẹ́, nítorí Ábúráhámù, bẹ́ẹ̀ ni ó sì ó yọ Lọ́ọ̀tì kúrò nínú ìparun. Mo gbàdúrà lónìí o, nítorí àwọn àyànfẹ́ àti gbogbo rere tó ti ṣe fún ọ láyé, ohun tó dùn mọ́ ọ nínú òní kó máa wò mọ́ wọn ní gbogbo ìgbà. Ohun tó ti ṣe tó ti mú àwọn èèyàn dùn, tó ti mú káwọn èèyàn máa gbé ọ̀gá kan máa dúpẹ́, tó ti mú ẹ̀rín sínú àwọn ayé àwọn èèyàn ní kẹ́ máa wò lórúkọ Jésù. Mọ́ wọn ní gbogbo ìgbà lórúkọ Jésù. Má ṣe wo ti ẹ̀ṣẹ̀, nítorí pé ẹ ti sọ pé kò sí ẹnikẹ́ni tó mọ́.
ẹni ẹ̀ṣẹ̀ gbogbo wa láti ṣe láti kùnà ògo rẹ gbogbo àwọn tó ti ẹ̀ ń pera wọn ní mímọ́ pàápàá ẹ tún wá sọ pé òdodo náà bí àkísà ẹlẹ́gbin ló ṣe rí níwájú yín nobody that is righteous you are the righteous God you are the only one that is righteous. Daddy, I pray, Lord, for long life, for prosperity, for more wisdom, knowledge and understanding for our daddy, my daddy, Bọ́lá Ahmed Tinubu lórúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ bá mi fi fún wọn lórúkọ Jésù. Ọlọ́run ọgbọ́n ìmọ̀ àti òye tẹ́ fún Sólómọ́nì bẹ́ẹ̀ ni ó ṣe rere bẹ́ẹ̀ ni orúkọ rẹ̀ kò parẹ́ títí di òní mo gbàdúrà ní orúkọ Jésù. Ọ̀run bá mi fi fún wọn náà bákan náà ní orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ ìbẹ̀rù rẹ láti ju ta àtẹ̀yìnwá lọ ó bá fi sókun àyà wọn. Èmi bẹ́ẹ̀ gbàdúrà fún ìbẹ̀rù Ọlọ́run tí ń ṣe ìpìlẹ̀ ìṣẹ́gbọ́n Olúwa jọ̀ọ́ bá mi fi sókun àyà wọn. Àwọn iṣẹ́ rere tó ti ṣe láyé má jò jóná ní orúkọ Jésù. Ọlọ́run bá mi ràn wọ́n lọ́wọ́ ní orúkọ Jésù. Ìbẹ̀rù rẹ Ọlọ́run fi sókun àyà wọn ní orúkọ Jésù. Ọlọ́run ṣàánú fún wọn. Àní ìgbésí ayé rere tó dájú ti àtẹ̀yìnwá lọ. Kì í ṣe ti owó nìkan là ń béèrè fún wọn ní orúkọ Jésù. Ọ̀run fi fún wọn ní orúkọ Jésù ló bá wa dì wọ́n mú bá wa ṣàánú fún wọn. Olúwa ti fi ọ̀pọ̀lọpọ̀ agbára àti oríṣiríṣi ìmọ̀ àti ipò fún wọn ní orílẹ̀-èdè Nàìjíríà lórúkọ Jésù Kristi Násárẹ́tì nítorí pé ọpọlọ àti ọgbọ́n àti ìmọ̀ àti ẹ̀mí Ọlọ́run ni àwọn aṣáájú nílò láti máa ṣe kíni láti máa darí. Mo gbàdúrà fún ìmọ̀ òye àti ọgbọ́n àti agbára náà lórúkọ Jésù. Ọ̀run túbọ̀ máa fi fún wọn. Ọlọ́run ẹni tí ẹ̀ bá kọ́ ilé ní àwọn tó ń kọ́kọ́ lásán ni ẹni tí ẹ̀ bá ṣọ́ ilé àwọn tó kàn jí wọ́n kàn ṣe lásán ni ṣùgbọ́n ẹ̀yin lẹ ti fi wọ́n sípò nítorí pé tẹ kò bá fi wọ́n sípò wọn ò ní símọ́ ṣùgbọ́n ẹ̀yin lẹ fi wọ́n síbẹ̀ mo ti gbàdúrà fún wọn kí wọ́n lu ọ̀pọ̀lọpọ̀ ní ayé ní orí ipò náà ní orúkọ Jésù. Bàbá bá mi ṣàánú fún wọn láti òní lọ jẹ́ kí inú rẹ̀ kó yọ sí wọn ju ta àtẹ̀yìnwá lọ bá mi fún wọn ní ìmọ̀ àti òye ẹ̀ṣẹ̀ wọn Olúwa parẹ́ o bàbá mi àti Ọlọ́run ṣàánú fún wa Ọlọ́run ṣàánú fún wa Olúwa ṣàánú fún wa àwọn tó ti ṣe sẹ́ẹ̀ tó dára àwọn tó ti ṣe sẹ́ẹ̀ tó múnú yín dùn àwọn tó ti ṣe sẹ́ẹ̀ tó pa àwọn èèyàn lẹ́rìn òun ní kẹ́ ẹ máa wò mọ́ wọn lára má ṣe wo ti ẹ̀ṣẹ̀ wọn o ṣàánú fún wọn bá mi ràn wọ́n lọ́wọ́ tó ayé wọn ṣe lórúkọ Jésù. Wọn ò ní pàdánù òrèrè mọ́ wọn ò máa lé nínú òrèrè wọn ò máa lé ní ìmọ̀ wọn ò máa lé ní òye lórúkọ Jésù. Tíìmù yín wọn ò ní yọ sọnù ẹ ò ní wá wọn tì gbogbo àwọn olólùfẹ́ yín àwọn ọ̀rẹ́ yín wọn ò ní di ọ̀tá yín o lórúkọ Jésù. Ogun ẹ̀yin ò ní jà yín àwọn tí ẹ ti ṣe lóore wọn ò ní dìde ogun sí yín lórúkọ Jésù. Ọ̀run dì yín mú o ọ̀run ti gbé yín ga kò ní fàìsàn rẹ̀ yín sílẹ̀ àìsàn gbóògùn kò gbóògùn gbogbo àdúrà kò ní ṣe yín o ẹ ò ní ṣàìsàn tí ò gbóògùn lórúkọ Jésù. Ọ̀run dì yín mú o ọ̀run ròyìn ní agbára ẹ ò ní tẹ́ ẹ ò ní tí ẹ ò ní jìyà níbi tẹ́ ẹ ti kúrò èyí tí kò dára ẹ ò ní padà síbẹ̀ láti òní lọ. Mo gbàdúrà sẹ́ fún ìmọ̀ tẹ́ fún Sólómọ́nì fún ọgbọ́n àti òye tí Ọlọ́run tó fi fún Sólómọ́nì tí orúkọ rẹ̀ kò fi parẹ́ tó fi jẹ́ olórí rere ní orúkọ Jésù. Ọ̀run fi fún yín láti òní lọ you receive double portion in the name of Jesus. I pray for you mi ò tó láti gbàdúrà fún yín ṣùgbọ́n mo gbà á nítorí pé ọmọ Ọlọ́run ni mí nítorí pé mo jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run mo sì nífẹ̀ẹ́ yín mo gbàdúrà fún yín láti òní lọ láti òní lọ láti òní lọ láti òní lọ. Bíbélì ní kí n pàṣẹ nǹkan láyé a máa fìdí rẹ̀ múlẹ̀ lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì àwọn tó ní orúkọ àwọn tó ní agbára tó wà ní ìmọ̀ tó lóye tó ní owó tó ní connection gbogbo pátá ni wọ́n mọ̀ yẹn ṣùgbọ́n èmi fi ọmọ kékeré tèmi pẹ̀lú ìmọ̀ kékeré tí mo ní mo fi gbàdúrà fún yín lónìí o lórúkọ Jésù. Tó pé mo gbàdúrà fún yín tèmi náà ò ní bàjẹ́ ayé ọmọ mi ò ní bàjẹ́ tó pé mo appreciate lónìí ọ̀run yóò tún mi ṣe ọ̀run yóò múnú mi dùn yóò fi ọkàn mi balẹ̀ yóò ṣàánú fún mi. I appreciate your glory I appreciate the blessing God has given to you I appreciate the wisdom I appreciate the quiet the knowledge and the understanding that God has released to you. You will continue in that power. You will continue in the fear of God. You will continue in the knowledge of God. You will continue in the power of God in the name of Jesus. And ibi tí Ọlọ́run tí ó tó ti fi orílẹ̀-èdè náà sí lọ́wọ́ láti máa darí mo gbàdúrà èbúté ayọ̀ ni ó jọrí sí nítòótọ́ you wish the country you wish them good but some people don't know my God and my Saviour. They always see bad side of people. That is woman being. Even gan wọn rí ohun tí Ọlọ́run ṣe bí kò ṣe tí Ọlọ́run ṣe èyí tí kò dùn mọ́ wọn nínú ni ó máa sọ. So human beings are always like that and I pray for you for strength. God has given you that strength. God has given you that boldness. God has given you the knowledge. God has given you the understanding. The Lord will continue like that. You will have double portion as 2023. The will of God will be done in your life in the name of Jesus Christ. Ẹ ò ní bínú sí Ọlọ́run Ọlọ́run ò sì ní bínú sí yín kò ní fa ìjọba yín ya o kò ní kọ̀yìn sílẹ̀ lórúkọ Jésù. Bí àwọn ṣe ènìyàn wọ́n ṣe ń fi oore ọ̀fẹ́ yín tó ń fi pọ̀ ènìyàn lé lórúkọ Jésù oore ọ̀fẹ́ náà ní kò nu ayé yín ọ̀run dì yín mú láti òní lọ. Because I wish you happy birthday. This is my wish for you today and shall be your portion and the goodness and mercy as well shall be my portion in Jesus' name. And everybody that come here to say happy birthday, God bless you. And those of you that always condemn because of the situation of Nigeria, that you always complain, I always abuse people. When you see some people's picture, I pray, Lord, that God shall give you wisdom, knowledge, and understanding to pray in all situations. The Bible says we should pray
pray in all situations. He said we should pray when things are good, we should pray when it's not good, we should pray. Tí olórí rere bá jẹ bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ pé mi mo yàn án, mo ṣe kó mo fẹ́ kó rí bẹ́ẹ̀ ni, nítorí pé ó ní tí èmi bá fẹ́ kí ìlú tòrò èmi yóò mú kí ọba rere kó jẹ. Mo gbàdúrà fún ẹ̀yin bàbá mi Bọ́lá Ahmed Tinubu, ẹ ó jẹ ọba rere ní orúkọ Jésù. Àpẹẹrẹ ilẹ̀ ó jẹ́ ohun tí Ọlọ́run gbìn sínú yín tó jẹ́ orere ni tí àwọn èèyàn kò tí ì rí láti òní lọ. Ọ̀run yóò máa rí, ọ̀run yóò fi wọ̀n, Ọlọ́run yóò fi wọ̀n, orere ni yóò máa jẹ jáde láti inú yín láti òní lọ. Wọ́n rí bí good example, a good leader tí àwọn ọ̀dà sì rí yín tó sì tẹ̀lé. Àwọn tó bá tẹ̀lé yín wọn ò ṣubú, bẹ́ẹ̀ ni Ọlọ́run yọ́nú sí wọn, bẹ́ẹ̀ ni wọ́n dé ipò. Mo gbàdúrà fún yín, ẹ ò ní jábọ́ láti ipò gíga, ẹ ò ní ṣubú o, ọ̀run dì yín mú o, Ọlọ́run ò ní bínú sí yín. Gbogbo ohun tó lè fa ìbínú Ọlọ́run, ọ̀run dáríjì yín lónìí, ọ̀run wẹ̀ yín ní àwẹ̀ mọ́, ó sọ yín di mímọ́, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù agbára wa, amen. Nobody say amen. That's your own cup of tea. Good morning, everybody. Ọlọ́run mo dúpẹ́ fún yín nítorí pé you have a purpose for me to do this chat this morning. I wish my daddy happy birthday. Yes, every baba yín wọ̀n wá bẹ́ẹ̀ ni. Anybody have a title, have right to choose and to do whatever. Yeah, because everybody ló ní wisdom, ló ní knowledge. But before I go today, it's not going to be long because I'm still coming back in the afternoon. Maybe I'm going to do chat today if God directed me. You understand me? But now I just want to read some verses of the Bible this morning, according to the book of Colossians chapter 1 verse 9. For the reason since the day we heard about you, Baba wa Bola Ahmed Tinubu, since the day I heard good, what you have been doing to people that is good, I'm not going to listen to what you have been doing that people complain about you. I'm not going to read that. Because whatever you hate, when you don't be careful, you become. So I read the goodness of God. The area that you are good, this is the day I heard about it. And then I've been praying for you. Baba mi Bola Ahmed Tinubu. I've never called anybody apart from Heavenly Father on this earth, my Father, but with all my mouth, I said this morning that I said I adopt and I want you as a father. Because a lot of people said that when people come to you, kò síbi ayé wọn bá ṣe rọ́tì tó, you always build them, but people don't always see what good that people does to people. They always complain about the bad of everybody. That is it. Even God that created heaven and earth, that is so good to people, you know what they do? Some people don't talk good about God. They always said, kò fún wa lóúnjẹ, kò bless you wa. They always full of complaint. You understand? They never remember the life He gives to them. They never remember the good health. They never remember the children they have without asking Him. They never remember the good, everything good that they have done without asking. So people, human beings are always like that. And I know very, very quiet. Very, very right that nobody is perfect. Nobody can be like God. Every pastor has their flop. Every prophetess have their flop. Gbogbo àfáà, gbogbo àwọn èèyàn tó bá kàtàrà wọn bí ènìyàn mímọ́ ni wọ́n máa ń ná ní flop títí wọn. But you know what? If you want to preach now, we preach the area of goodness of our own. We never preach the bad of our the area that is bad in our life. Also the pastor, the preachers also do that. But God, you know what? He's only one that is perfect, that do all things and know all things, and nobody can change. It's unchangeable changer. When He lifts people up, actually nobody can let that person down. And I believe a lot of people have come after Baba mi Bola Ahmed Tinubu. Even myself, I've said many things before. It's not because I hate him or I'm a politician, because of the area you understand? The area I see and what people know. Some people did something to me and I was dying, because he's a leader. Now, leader, but here Moshe be anybody, but people don't really see those who they go to their leader. You understand? So a lot of people, and I believe if God don't want you alive today, you will not be alive, because a lot of people want you dead. A lot of people want you many things evil to happen to you. Even when people heard that you are sick, they want you to just go, not to come back. So that is it. Even when you are good to all the whole world, people will see people that even eating your food, that they will want you dead, because it happened to our Lord Jesus Christ. Even the person is lámàrà àwọn tí ó yàn lẹ́ni tí ó yàn tó kówó fún lọ́wọ́, because that person was even looking for his he was one that sold him to the àwọn Pharisees and Sadducees to what?
to crucify him, to destroy him, but he's never been destroyed. You understand? As a leader, many people talk about you, and we have heard it. Nobody tí ò ní flop. Mi ò sọ pé ẹ jẹ́ mímọ́, mi ò sọ pé ẹ jẹ́ righteous, mi ò sọ wípé torí pé 100%, because some people will be thinking, Bọ́lá ṣà ń wá ojú. Bẹ́ẹ̀ni normally, because àwọn lẹ́wọ́ kọ̀ máa ń wá owó ojú kínní ni, ó ṣe kínní kan ni, he need money ni. Of course, everybody I get to know that knowledge is profitable. Àwọn tí ó bá ní ìmọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ti ẹ̀ sọ pé àwọn tí ò bá ní, they should use money to buy it. Okay, so foolishness ló máa ń jẹ́ kí àwọn èèyàn sọ pé let me embrace some people that is not even successful, that is not okay. But you know what? Knowledge is profitable. Me today, Bola Folashade, your daughter, appreciate you and I pray for you. And I want to read this verse once again for you, that since the day I heard about the goodness you'll be doing to people. One of my friends said that, Bọ́lá Ahmed Tinubu pé kò sẹ́ni tí ò ní títẹ̀ o, but gbogbo àwọn èèyàn tó bá ti lọ síbẹ̀ bá tó bá ti sọ pé wọ́n wà nínú pátì wọn, wọ́n máa make sure pé things go well with them. He will use his capacity, he use everything. You know what? People count it as if ó fẹ́ wà ní power ni. All the money he got, he has whatever. Tí ọmọ owó tí àwọn èrò wọn máa jẹ, tí generation wọn máa jẹ tí wọn ò ní tòṣì mọ́, he has it, but he's not doing that because of himself alone, because he wants some people. He still want goodness of people ni, but kò lè yé majority. But today, mi Bola Folashade, your daughter, said to you, happy birthday, daddy, and I appreciate and I pray for you. And I want you to know this is what I've been doing to you for you. Secretly, nobody know, but I'm saying it today, according to the book of Colossians, only for this reason, since the day I heard, let me put it that way, I heard about you, sir. We have not stopped praying for you. We continue as God to fill you with knowledge of this way, through all the wisdom and understanding that the Spirit of God has given. I always pray. The meaning of this is, I always pray for you, Daddy, that God should help me to give you more wisdom, knowledge, and understanding. You are a boss. You are a leader. You are a nation builder. You are a father. You are a loving, kind somebody. You are very, very humble. You are very, very good a person in a Benny. Because one day I remember that my New York Ikeja club. I can't remember the chairman of Ikeja nígbà yẹn. So one of my auntie ó wà nínú mọ́tò ṣáà lọ́n fẹ́ lọ, wọ́n wà pẹ̀lú chairman yẹn. So wọ́n náà fẹ́ lọ rí bàbá mi Bọ́lá Ahmed Tinubu, àwọn ló jẹ́ governor gbà yẹn, wọ́n ní Ikeja club, So láti ọ̀kan báyìí, we were just looking at him. He was very gentle. One cross ẹsẹ̀ wọn, I just appreciate you. That's not what I want to tell you, but just to tell you today that I appreciate you so much. Colossians 1, the book of Colossians, ìwé Kólósè, wọn Yorùbá pè ní. You, that person that called me now, don't do that again, okay? Don't do that again. Don't call me, okay? Don't ever call me when I'm doing this to call this thing. Ìwọ tó pè yẹn Shakirat. Okay. Hello, my sister. I'm coming. I will call you back later, Auntie Shaki. So, this is my prayer for you. Láti ọjọ́ yẹn àti ọjọ́ tí mo ti gbọ́ àwọn goodness mi ò ní. And I want to tell people today, if you're under my voice today, don't always focus your attention on people's faults and mistakes. When you look at that, you cannot see any single person that have no fault, that have not sinned. Okay, Bíbélì sọ pé ó ní gbogbo aláti ṣẹ̀tá ti kùnà ògo Ọlọ́run. Ó ní all our righteousness is like a filthy rag before him. Even when we try to please people, Ọlọ́run tún sọ ó ní ó ṣì dàbí ìdọ̀tí náà ni, because kò sí ẹni tó lè meet in ti Ọlọ́run ibi tí Ọlọ́run tó sọ yẹn ní holiness yẹn, but only the holiness of God, only the righteousness of God make us do what? Perfect and righteous. So, Daddy, maintain your hope. You are there up. Never any go down until tí Ọlọ́run bá pè yín, tẹ́ bá ti dàgbà tẹ́ ti kó àwa yìí, tí ẹ ti ṣe gbogbo mission tí Ọlọ́run rán yín wá sí ayé láti ṣe. Kò sí nǹkan tí ikú ò ní pa yín o, bẹ́ẹ̀ ni àrùn ò sì ní gbé yín dé o. Bẹ́ẹ̀ ni àwọn tó wá ikú yín náà Ọlọ́run á kó sí wọn nínú, á bá wa kó sí wọn nínú kí wọ́n má bàa forí ara wọn gbé ikú wọn. Bẹ́ẹ̀ ni
what èmi Bọ́lá Fọláṣadé lénìí o bẹ́ẹ̀ ni ak Auto Bọ́lá ọmọ yín Auto Bomber torí pé there is some orúkọ yín I'm also orúkọ mi Bọ́lá mo dẹ̀ rí pé àwọn Bọ́lá they are very generous very very generous very very generous very very nice although they take no for answer they take no rubbish from any bagger they are very very they always look tall during good time during any time they always look straight and look stand they don't want to take no they never give up that is it that's another àwọn experience tí mo mọ̀ nípa orúkọ because orúkọ náà máa ròyàn bẹ́ẹ̀ ni I can mention a lot of people that bear that name Bọ́lá they always tó bá jóbìnrin ni wọ́n máa strong no matter situation no matter whatever kò sí wọn jẹ́ kí situation kó bring wọn down no situation can break them except they just want to succumb to that that's for that again I emulate you and I do what orúkọ yín mo love ẹ̀ gan you are also a father of Ṣadé yes I'm also Ṣadé I love you and I appreciate you more life more strength more wisdom knowledge and understanding and this is your portion every day Colossians chapter 1 verse 9 just verse 9 only just one verse don't for this reason since the day we heard about you sir èmi àti my beautiful your granddaughter that is Sarah Toluwanimi that is here with me in Canada we are not stop praying for you we continually ask God we ask God to fill you with his knowledge lójoojúmọ́ ní gbogbo ìgbà ni àwa ń bẹ̀bẹ̀ kí Ọlọ́run kó máa fún yín ní ọgbọ́n ìmọ̀ òye ọlá sí i tẹ̀rí ọlá yẹn ó kéré ẹ ti ní ọlá Ọlọ́run ò ní jó mi ò ní pé kò sẹ́ni Ọlọ́run ò ní jó ọlá yín Ọlọ́run ò ní gba ọlá yín ó ti fún yín àwọn nǹkan tá a need more yes for you to stay there for us more for we to ká lè rí yín pẹ́ òun náà ni wisdom knowledge and understanding because when you have a lot of children you have to play politics and you have to be wise you have to be knowledgeable you have to be strong you have to have focus you have to know more about a philosophy and I believe God as we are praying this day as we are praying for you again today many people that you have taught many people that you are blessed although Mayegun can see now that I didn't greet Mayegun yesterday even today I see that he's not going to kò ní yọ kíkí because Mayegun never give me your number to say happy birthday directly to you now but this please anybody under my chat should that know Baba Jagaba Mayegun himself to tell him that Bola Folashade AK Auto Bola I love you sir I love you you are my daddy yes you are my daddy and your granddaughter also say happy birthday to you daddy I love you bẹ́ẹ̀ ṣe rẹ́rìn yẹn mo máa ń like ẹ̀ you are very very Ọlọ́run dá yín pé you are very handsome even at your getting to your old age you are looking so sweet like a sweet 16 you are my daddy àmọ́ yín la fẹ́ ṣùgbọ́n we appreciate you kéèyàn ní bàbá kó appreciate ẹ fi bàbá ẹ̀yin tẹ́ bá pẹ̀ gàdúrà sí pé ẹ máa kí bàbá Bọ́lá Ahmed tí mo pé àwọn ẹlẹ́nu kan wọ́n ì máa jáde tán máa sọ̀rọ̀ a fẹ́ sọ pé kẹ́ ẹ fi bàbá titi yín kẹ́ ẹ fi wọ̀n wá ayé tí bàbá ti build àwọn tó ti build àwọn tó ti gbé sípò kẹ́ ẹ sọ fún wa bẹ́ẹ̀ ni àwọn tó ti tara wọn dìde tán dẹ̀ sì ń dúró kẹ́ ẹ sọ fún wa I greet you sir I appreciate you sir I love you sir happy birthday sir ìgbà ọdún yìí o ọdún kan ni ẹ ó pẹ́ fún wa àwa náà ò ní sọnù mọ́ yín lọ́wọ́ o bẹ́ẹ̀ ni a ó rí yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀ ni ẹ ó máa borí ogun ẹ ti máa borí ọ̀tá bẹ́ẹ̀ ni ẹ ti gbilẹ̀ ẹ ti gbalẹ̀ níbẹ̀ yẹn lórúkọ Jésù ẹ ò ní yọ sọnù ọwọ́ ní lógo yín láti gbá ìdọ̀tí kúrò láti pa ẹni eṣiṣi kéṣiṣi láti má gba ìdọ̀tí láàyè bẹ́ẹ̀ ni the Almighty God will make it the purpose will bring you will surely come to pass that Nigeria good Nigeria better Nigeria with Baba mi Bola Ahmed Tinubu the Almighty God help you continuously love you sir happy birthday sir ẹ̀yin tèmi ẹ jẹ́ bá mi ṣe happy birthday fún bàbá mi ẹni bá ti ṣe happy birthday sí bíbá yìí lé ní bẹ́ẹ̀ ni tó bá ti bá mi ṣe happy birthday sí bíbá yìí ó ti ní nǹkan tí mo túmọ̀ bí kò ṣe mọ̀
ó ti ní àwọn kankan tí màá ti mọ̀ pé yes o ẹni yìí tèmi ni ẹni bá ti ṣe happy birthday fún wọn tó bá ti ṣe happy birthday tó tẹ lọ́ọ̀fù sí mo fẹ́ rí o bẹ́ẹ̀ ni if not gbogbo ẹ̀yin tẹ́ wà lórí wọ́ọ̀ mi yẹn tẹ́ ẹ̀ bá ti tẹ happy birthday síbí gbogbo yín pátá tẹ́ ẹ jẹ́ friend tẹ́ wà ní friend list tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní 5,000 plus mo ti delete yín kù 2,000 plus then ẹ mọ̀ kọ́ ní day one sí I'll be deleting it ni so we better write happy birthday. So Obi, if you still want to be totally you want to be on my you want to be Auto Bola's friend you want to be on my friend list, you want to be my friend on Facebook and you want me to leave you there not to block you tí bá block ẹ ò lè fi yẹn wò mí mọ́ gan ṣe ló máa lọ ṣe kí ni ó máa lọ wá another fake account to mama woman and I don't add anybody but say happy birthday to my daddy. So when you love me, you love my dog. This is my father, this is my daughter father, my daddy, and I appreciate him. Yes, I appreciate you. Daddy me, I love you. Happy birthday. Remain blessed. Ẹ ò ní kú báyìí o ẹni bá wá ikú yín àwọn gangan ló máa forí wọn gbé nǹkan wọn àwọn tó sì ń bínú náà bẹ́ẹ̀ ni Ọlọ́run bá wa kó sí wọn nínú á jẹ́ kí ọ̀rọ̀ yín kó yé wọn gbogbo àwọn ọ̀tá ní àyíká yín expose ni Ọlọ́run máa expose wọn ọ̀tá kankan kò ní yín borí o ẹ̀lẹ́ máa lékè ọ̀tá nígbà gbogbo èmi náà ọmọ yín mo kí yín lénìí o dátà ni mo fi ṣe àwọn kan ní tí wọ́n ṣe lọ́bi ṣẹ́ǹsìn ọ̀dọ́ mi lè sọ yẹn dátà la fi mi ti sanwó wifi mi mo ti àtò fóònù tí mo fi ṣe kinní náà dádì mi happy birthday love you sir gbogbo ẹ̀yin tẹ́ wò mí lukuluku ẹ̀ lè ṣe love síbí it is well o daddy you home this prayer today is for you bẹ́ẹ̀ ni happy birthday love you ẹ̀yin tẹ́ ṣe love fún mi tẹ́tẹ́ love yẹn lágbára Ọlọ́run ẹ̀yin náà máa mókè ibi tẹ́ fẹ́ dé láyé ẹ máa dé bẹ́ẹ̀ ẹ mà ní olóríire bínú o ẹ mà ní olóríire sáwọgbó o bẹ́ẹ̀ ni ẹlòmíì àyàn kádàrá ti tiẹ̀ olóríire ló máa ń bájà olóríire ló máa ń rí tó máa sáwọgbó èmi ò ní olóríire sá o olóríire lèmi máa bá tò ní mo mọ bàbá ṣe ẹ̀yin tẹ́tẹ́ love tẹ́tẹ́ like fún mi lénìí it is well with you love you guys ẹ máa bá mi róòlù ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn róòlù ẹ̀ bẹ́ẹ̀ yẹn àyè máa tún ṣe lénìí ó ti pẹ́ tí mo ti jó tí God permit me I will come out and pray and play and day for you I know it's your song Mayegun yẹn you know what I'll play ọmọ olódò dẹ́tí sọ̀rọ̀ àti gbá olódò dẹ́tí sọ̀rọ̀ ọmọ àbíbá tí mo gàjí olóríire tó bímọ olóríire bẹ́ẹ̀ ni ẹ say happy birthday to my daddy for me if you love me you love my dog bẹ́ẹ̀ say happy birthday to my daddy ẹni tó bá ń bínú sí jagaba ẹ fi bàbá yín wọ̀n wá iye ayé tí bàbá yín bá affect for good ní kẹ́ ẹ sọ fún wa àwa náà fẹ́ challenge yín báyìí politics bẹ́ẹ̀ ni ẹ fi bàbá yín wọ̀n wá àwọn bàbá yín ayé tó affect ní kẹ́ ẹ sọ tí wọ́n gbé sókè it is well love you sir happy birthday. Bye bye for now ẹ máa tẹ bá ṣe ń tẹ bá ṣe ń rí ṣáàtì lórí fọ́ọ̀mù n tó lè fàjà mo sọ yìí o ẹni tí ò bá ti ṣe happy birthday síbí cut me if you don't say happy birthday and you are my friend list you don't say happy birthday to me bet you I block you kò sí bó ṣe jẹ́ bẹ́ẹ̀ ni mo sọ say happy birthday you want to be my friend when I appreciate somebody when I love somebody when I said it's my father you appreciate the person bẹ́ẹ̀ ni. If you don't say happy birthday and you're under my list, I'll block you. Then tell me, lórí list Auto Bola yẹn, I will know that definitely you are not my friend. I bet you if you don't do it, tell me. Bóyá mi ò ní ṣe. You better to do happy birthday and tell love, praise love and pray for him. Yes, that is it. Ẹ ṣé, bye bye for now. Èmi á máa wá láṣẹ Èdùmàrè. Ẹni tó bá ní mo wí àbí mo ṣe yìí pé òun ò fẹ́ rí mi àbí ìṣe mi àbí wà mí ń bí òun nínú. Mo bẹ̀ Ọlọ́run tó dá ayé àti ọ̀run kó bá mi ṣèdájọ́ fún ẹ̀dá bẹ́ẹ̀ o èmi Bọ́lá Fọláṣadé èkì Auto Bola bẹ́ẹ̀ ni èmi á máa wá màá sì máa bá ẹ̀yin olólùfẹ́ mi ní ayọ̀ àti àlàáfíà bẹ́ẹ̀ ni ẹni tó bá ti ní má dé sẹ̀ òní mi ò ní dé bá o I love you daddy happy birthday ẹ náwó sí mi ìtìsọ̀ owó dátà mi àti owó wọn àṣìṣe ń sìn àdẹ̀fẹ́ it is well happy birthday God bless you Abike Adeola God bless you. Yes, let me now pray for you guys before I go. The Spirit of God said I should pray for those who have said happy birthday here. Bẹ́ẹ̀ni, orúkọ ilé Josephine, orúkọ yín ẹ̀rí máa ṣe ní kan ṣá. AHR kìíní kan but let me almost call Josephine. Only happy birthday, Jagaba, more fruitful years. Amen. Next level, Nigeria president.
Àmín Jésù. For you saying that in the name of Jesus Christ, I bless you today. You wish him well. You will not ní jábọ̀ ní ṣàìsàn. Ní bá ìṣòkú gbogbo calamity àìní ìpọ́njú òṣì wàhálà tó wà ní gbòòrò kò ní jẹ́ tiẹ̀ in Jesus name. Bàbá mi mo tiẹ̀ tún fẹ́ sọ fún dádì mi náà. Dádì mi don't forget no wọn ò jáde báyìí o. Máyégún gbogbo Yorùbá èmi ò fẹ́ selfishness o. Mi ò fẹ́ selfishness ẹ fún mi ní nọ́mbà dádì mi ọkẹ́ bá mi sọ fún wọn. Nísìnyí èmi náà gbogbo èèyàn ló ń fún àwọn èèyàn ní nǹkan. Èmi náà ní street mi ládùúgbò yẹn sì mímú nǹkan kó tó di pé wọ́n ní wọ́n ṣe ogun lé onílé ṣẹlẹ̀ mo máa ń send nǹkan sí àdúgbò lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn kọ̀ọ̀kan tó need assistance they need food right now even ní street ní kọ̀ọ̀lẹ́kọ̀ọ́ náà ni èmi ò tiẹ̀ sọ̀rọ̀ Ondo state yẹn ní títí wọn Ọlọ́run dáríjì mi ṣó ti yé torí pé àwọn ẹni tó bá ti rí nígbà ìpọ́njú àwọn ará Èkó yẹn àwọn Ìjẹ̀bú àwọn bàbá mi bí àwọn Ogun State I love Ogun State very well Lagos State ìlú tí mo dé tí ayé mi dára ìlú tí mo dé tí ọkàn mi balẹ̀ ìlú tí mo dé tí mo dọlọ́mọ ìlú tí mo dé tí mo ní confidence tí mo dolókìkí God bless you daddy you are God sent so ẹ jọ̀ọ́ tẹ́lọ̀fù mọ́ ni mo fẹ́ máa gbàdúrà fáwọn tó ṣe happy birthday fún bàbá bóyá máa gbàdúrà mi ò gbàgbé mo ì máa ṣe mo kàn try láti sọ àwọn nǹkan tí a nílò náà ni àti san owó akàn nídìí owó bẹ́ẹ̀ gidi ẹ̀ ń ṣe owó bill nìkan for my business also and bẹ́ẹ̀ ni àwọn tó ń gapá ní Nàìjíríà ọlá Ọlọ́run àti ọlá bàbá mi Bọ́lá Ahmed Tinubu ni majority náà tán fi ń gapá bẹ́ẹ̀ ni àwọn union àwọn tó rìn lójú títí kan bẹ́ẹ̀ ni it's my daddy Bọ́lá Ahmed Tinubu is my daddy bẹ́ẹ̀ ni wisdom is profitable daddy mi ò flatter yín o daddy I don't deceive you when my yes is my yes my no is my no when I love somebody mo love ẹnìyẹn mi ò love ẹ̀yẹn mi ò lọ́mọ ni mò ń sọ tí n bá ní mo fẹ́ ṣe nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn mi ò kí ń double d I'm a woman of my yes is my yes I love you ni mo sọ yẹn mi ò gbọ́ flop yín mi ò gbọ́ anything tí other person bá ṣe I love you ni mo sọ yẹn love you daddy mo love yín mi ò ní love yín dákú mo love yín wà láàyè fún yín bẹ́ẹ̀ ni I love you appreciate you I'm your daughter I love you ẹ̀yin náà máa wà láàyè fún mi ẹ̀yin tẹ́ bá bínú ẹ̀ bàbá yín wọ̀n wá o. Happy birthday jẹ́ǹbẹ̀ látòkè àwọn tó ti pè tán ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ Òjó Kẹ́misọ́lá Olúfẹ́mi ó ní happy birthday to you sir long life lórúkọ Jésù pé ṣe happy birthday gbogbo ohun tí ẹ fẹ́ lónìí Ọlọ́run yọ̀ǹda fún yín ibi ò ní pa yín ní àkókò tí wọ́n ní káwọn èèyàn gbélé yìí ìyà ò ní jẹ yín ara ò ní ní ẹ̀yin lórúkọ Jésù gbogbo àwọn tó ṣe happy birthday yìí Máyégún Yorùbá ẹ bá mi sọ fún bàbá mo fẹ́ fún àwọn tó ṣe birthday níbí báyìí a máa fún wọn ní oúnjẹ so gbogbo ẹni tó bá ti wà lórí list bẹ́ẹ̀ ni máa sọ fún yín pé my daddy Aláàfin ọ̀run ó rich bàbá tí mo tún ní láyé is a leader Nàìjíríà lówó ni bàbá mi ọmọ olówó ni mí bẹ́ẹ̀ ni happy birthday so ebi ò ní pa yín ní àkókò tí wọ́n ní kó nílé gbélé yẹn tí wọ́n ní kò ní sọ́jà àpótí yín ò ní gbẹ kòlóbóròrò yín ò ní gbẹ àpòyẹ̀fun yín ò ní ṣòfò. Only happy Sunday, Auntie Bola. Love you. Say happy birthday. Thank you. Love me to love my daddy as well. Say happy birthday to my daddy. God bless you, Ige. Roslyn, Taiwo, God bless you for saying that. But say happy birthday also. In Jesus' name. God bless you. God will meet you at the point of your need and show you love as well. In Jesus' name. Fumi Sola, Paul. Only happy birthday to you, Papa. Yes. God bless you. Ìwọ yìí náà, ó dàgbà. Ọmọ máa pọ́n ẹ lé. Ó ga. Ní jábọ̀ o nínú ilé yín you be a star this is a star of our country this is a father bẹ́ẹ̀ ni ẹni tí Ọlọ́run bá ti gbé sókè ẹ̀yẹ máa fẹnu bàjẹ́ nobody is righteous nobody kò sí ẹni tó mọ́ ṣó ti yé yín mẹ́yẹn tẹ bá jẹ́ kí n sọ story Donald Trump fún yín mo torí pé I just love him Donald Trump he is not a kì í ṣe pé righteous but ó ní àwọn ibìkan tó ti good tó dẹ̀ jẹ́ pé he is a plain person just like that that's politics wọn gbé ọ̀rọ̀ lọ pẹ́pẹ́pẹ́ wọ́n máa take it easy wọn ò ní máa sọ fún ẹ pé kó máa kó stress bá yí ẹ de even tó bá le wọ́n máa sọ pé calm down that's it God bless you. Olamide Akorede ó ní happy birthday to you and many happy return of the hair that is the prayer God bless you Olamide ó ní kú lọ́mọdé ó ní tẹ́ ó pọ́n bàbá mi lé lónìí ọ̀run pọ́n ẹ lé ó ní jìyà láṣẹ Èdùmàrè ọwọ́ ẹ náà ó máa lọ sókè ní nínú ilé ẹ the Lord will make you a star this is a star of our country ẹ pọ́n wọn lé bẹ́ẹ̀ ni
You too that you love to be a star. I love to be a star. I love to be a star. Like Jagaba daddy me. I love to be a star. Daddy is a star. Bẹ́ẹ̀ni. God will make you a leader in your family as well in Jesus name. Bola Mati ó ní happy birthday to you Jagaban of Africa. Yes, another hair lórúkọ Jésù ẹ̀yin náà orúkọ yín náà wọ́n ó gbọ́ wọn ò ní gbọ́ orúkọ yín wọlé o ayé ò ní bínú sí yín nítorí pé you embrace good people you embrace àwọn tí Ọlọ́run bá pọ́nlé tó gbéga ọ̀run máa pọ́n yín lé ẹni tó bá ti ń pọ́n ẹni tí Ọlọ́run bá gbéga sókè ẹni tí Ọlọ́run bá tó ní Àyìndé ní nílé ayé mi èmi ò lè ṣe o kí lẹ́ni tí Ọlọ́run gbéga kí sì máa di tẹ̀ mọ́ Jagaba Ọlọ́run ló gbéga ṣó ti ẹ gbàgbé rádaràda ẹ gbàgbé òṣì bẹ́ẹ̀ ni ẹ gbàgbé pé politics ẹnìkan party kan báyìí ṣe kíní kan báyìí ẹ gbàgbé rádaràda bẹ́ẹ̀ ni God bless you Bọ́lájí Mati God bless you òní tẹ òní tí orí ìtẹ́ kò ní gbàbọ̀dé ó máa rí jẹ ó máa rí mu ní àkókò ojú òní pọn òní wọ́wọ́ tí òní kún wọ́n náwó kan sàlẹ̀ àpò bẹ́ẹ̀ ni Fatima Abiola Ọbaṣeré ó ní happy birthday to you daddy bẹ́ẹ̀ ni o happy birthday to daddy mi Fatima gbọ́rọ̀ Olúwa báyìí Ọlọ́run náà máa pọ́n ẹ lé o Ọlọ́run máa yẹ ẹ sí o Ọlọ́run máa gbé ẹ ga Ọlọ́run tó ṣàánú fún bàbá mi Bọ́lá Ahmed Tinubu tó gbé sókè tó gbé dúró títí dọjọ́ òní tó sì máa tún gbé dúró lọ títí tó máa pẹ́ fún wa Ọlọ́run náà yóò gbé wọn náà sókè nílé bàbá àti tìyá rẹ̀ gẹ́gẹ́ bí Bọ́lá Ahmed ṣe ń gbé orúkọ Ahmed ga nílùú Èkó Bọ́lá Ahmed Tinubu tó tún jẹ́ kí Tinubu yẹn kó tún popular ju bó ṣe wà tẹ́lẹ̀ lórúkọ Jésù ìwọ náà nílé bàbá tán ti bí ẹ orúkọ ẹ máa tàn orúkọ ẹ máa jẹ́ ìràwọ̀ ó jẹ́ ìràwọ̀ láàrin àwọn ọmọ ìyá ẹ ò ní jábọ̀ ò sì ní kú lọ́mọdé mo súre fún ọ ọ̀run súre fún ọ in Jesus name Fatima mo ti gbàdúrà fún ẹ ó ní aṣíwájú ó tún sọ lẹ́lẹ́kejì God bless you for the love God bless you àwọn kan wá síbi lukuluku ni wọ́n ṣe happy birthday no problem ẹ̀yin náà máa gba ẹ máa bá mi bùbá kò sí wàhálà tẹ́ ẹ bá ti ṣe happy birthday síbi tẹ́ ẹ bá prove stubborn mo kàn lè tẹ̀yìn sí blocking yèmí kúkú mo ní platform mi tó bá ní fóònù ẹ̀ tó bá ní olówó ló fowó ẹ̀ ṣe èyí tí ó wù mí ni mo ṣe yẹn orí fóònù mi dẹ̀ ní platform mi dẹ̀ ní bẹ́ẹ̀ ni kò kàn yé pé bóyá ẹnìkan máa kàn tẹ̀yìn ni o mọ̀ pé ó dẹ̀ máa dùn yín torí mo mọ̀ pé ó lè má jẹ́ gbogbo ojoojúmọ́ ni máa ṣe ṣáàtẹ̀ máa láìkì bọ̀tọ̀ ọjọ́ kan náà máa fẹ́ ṣe kan tó máa tún unblock why because you don't know tèmi bá máa mọ̀ unblock wa kàn wọ́n pé mo kí lórúkọ yín màá bá kàn dárúkọ yín á kàn wà bẹ́ẹ̀ ni màá kàn bó mo ti ráyè ìranù bẹ́ẹ̀ ni Moinat Mosúnmọ́lá Akínsọ́lá ó ní happy birthday to you great leader bẹ́ẹ̀ ni great leader bẹ́ẹ̀ ni mo gbàdúrà fún ẹ̀yin náà lórúkọ Jésù ohun tí ẹ fẹ́ ní àkókò yìí Ọlọ́run á ṣe fún yín á make ẹ̀yin náà great you call him a great leader the Almighty God will make you a great person also in your family in your husband's house wherever you go in Jesus name it will make you great financially materially Rukayat Sọmọ tó o ṣe my dear ó ní happy birthday to you sir long life God bless you Rukayat ó ní ṣerúkú nílùú ibi tó wà ní àìsàn ní gbé ẹ̀dẹ̀ lórúkọ Jésù ó kéré òkò délé ó ní kú sájò bẹ́ẹ̀ ni inú ẹ̀ máa dùn ọkọ̀ ẹ̀ máa balẹ̀ ó pọ́n bàbá mi lé ọ̀run pọ́n ẹ lé ìwọ náà máa dàgbà àwọn ọmọ tó wà lẹ́yìn ọmọ kéékèèké wọ́n á pọ́n ẹ lé bẹ́ẹ̀ ni àwọn tó tó ẹ wọ́n á pọ́n ẹ lé àwọn tí ò tó ẹ wọ́n á pọ́n ẹ lé ó ní wọṣọ àbùkù ń tiẹ̀ o ó ní happy birthday to you Dominic Collin bẹ́ẹ̀ ni orúkọ bẹ́ẹ̀ ó ní God bless you ìwọ kọ́ Dominic yẹn Ọlọ́run yóò pẹ̀lú ẹ ọ̀run dárí ẹ̀ṣẹ̀ jì ẹ́ o ò ní jìyà gbé o ò ní wọ́wọ́ tì ìyà ò ní jẹ́ mọ́ o ò dẹ̀ ní báwọn kúkú ọ̀wọ̀wọ̀ lórúkọ Jésù orí ẹ̀ ò ní gbàbọ̀dẹ̀ I bless God for your life ó ní happy birthday sir Semiu Jimoh ó ní happy birthday èèyàn tẹ̀ tún kó kéèkì wá ní rẹpẹtẹ ṣé ní ẹ̀ bá sọ kéèkì yẹn kúkú sọ di original bẹ́ẹ̀ ni àbí kẹ́ ẹ sọ owó kéèkì yẹn di owó original bẹ́ẹ̀ ni ó ní Semiu ó ní happy birthday God bless you Mr. Semiu orí yín ò ní burú lórúkọ Jésù lákòókò yìí inú yín ò ní bàjẹ́ you celebrate my daddy ọ̀run máa celebrate yín láṣẹ Èdùmàrè everybody wọ́n ní happy birthday wọ́n tún fi lọ́ọ̀fù sí Akínsẹ́yìnwá ó ní happy birthday God bless you Mr. Akínsẹ́yìnwá Ọlọ́run á pọ́n yín lé ẹ̀ ò ní tẹ́ Akínsẹ́yìnwá wọ́n kéèkì mẹ́ta oríṣiríṣi ni wọ́n fi ṣe design God bless you God bless you God bless you Akínsẹ́yìnwá Ọlọ́run á pọ́n yín lé double portion is coming your way double portion of blessing of success of favour is coming your way in Jesus name Joseph mo ti pray fún yín lẹ́ẹ̀kan God bless you Wúrà Dóyin ó ní happy birthday to you sir God bless you Mr. Wúrà Dóyin Ọlọ́run máa sọ̀rọ̀ yín di wúrà á tún sọ dóyin á foyin sínú wúrà fún yín á fi wúrà sínú oyin fún yín ọ̀rọ̀ yín máa dayọ̀ both financially and materially both physical and spiritually
in the name of Jesus. Mustapha Oyekunle ó ní happy birthday to you future president amen. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe gbà lónìí ọ̀run dá yín náà lóhùn gbogbo ohun tí ọkàn yín fẹ́ ọ̀run náà ṣe fún yín because you call me future president so shall it be for you as well. Ẹni tí ọkàn yín fẹ́ ní future ọ̀run máa ṣe fún ẹ̀yin náà láṣẹ Èdùmàrè. Jimoh Jamiu ó ní Jamiu Jamani ó ní happy birthday to you sir and ó tún àdúrà lọ bẹ́ẹ̀ ó ní okay because you say happy birthday ní orúkọ Jésù gbogbo ibi tó wù yín láti dé bóyá ìlú Jámánì ni mo ò mọ ibi tó wù yín láti dé mi ò mọ ibi tẹ́ wà ṣùgbọ́n ibi tẹ́ wà ní ire ibẹ̀ Ọlọ́run fi fún yín ibi tó sì wù yín láti lọ ní rere ọ̀run yóò mú yín débẹ̀ ẹ ò ní wọlẹ̀ ní àṣẹ Èdùmàrè. Kọ́sẹ̀ sí happy birthday to my daddy Bùnmi Ajíbóyè Williams ọ̀rẹ́ mi àbúrò mi tèmi èèyàn tèmi I bless you today God bless you Ọlọ́run grant you your heart desire you be the end of the day you let a nation not borrow because you say happy birthday to my daddy the almighty God ó máa pọ́n ilé ayé ẹ̀ sí òní tẹ òní tí o in Jesus name Azeez Sani ó ní happy birthday Jagaban bẹ́ẹ̀ ni happy birthday bẹ́ẹ̀ ni o Ọlọ́run pọ́n ẹ̀yin náà lé Azeez ẹ ò ní tẹ ò ní tí ẹ ò rí àánú gbà ní gbogbo ọ̀nà ọ̀run á gbóhùn yín bẹ́ẹ̀ bá ṣe ń pàṣẹ Ọlọ́run á máa dá yín lóhùn Katawa Snagashaw mi ò tẹ Snagashaw mi ìta mọ orúkọ yẹn ó ní happy birthday daddy I age with abundant grace bẹ́ẹ̀ ni torí in Jesus name torí pé orúkọ yín Katawa Ọlọ́run mọ orúkọ yín ó mọ̀ yín délédélé gbogbo ohun tí ọkàn yín fẹ́ Ọlọ́run kó ṣe fún yín ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kẹ́ rí gbà Ọlọ́run dáríjì yín látòní lọ́run bẹ̀ yín wò Lateef ẹ̀yin ò ṣe happy birthday lúkúlúkú lẹ́yìn happy birthday Awo Sanya awo Ọlọ́run máa san kò ní jẹ́ ìjìyà mọ́ awo ò ní fìyà jẹ yín òkùnkùn ò ní fìyà jẹ yín Ọlọ́run á sanjọ́ fún yín bẹ́ẹ̀ ni Johnson Olúmídé ọlá máa dé bá yín ọlá ògo ẹ̀rọ ògolo because those who appreciate people with great people God always make them great bẹ́ẹ̀ ni. Happy birthday to Jagaban Evangelist Adébọ̀ Olúṣẹ́gun God bless you ohun tí ẹ fẹ́ kí ọkàn yín ṣe tẹ́ fẹ́ kí Ọlọ́run ṣe fún yín ní àkókò yìí Ọlọ́run á ṣe fún yín ọ̀gá yín tó wà tí àwọn ènìyàn parọ́ mọ́ tẹ̀sí ń gbé Ọlọ́run tẹ̀ ń bẹ Ọlọ́run fún ọ̀run máa dá sí Ọlọ́run máa dá sí Ọlọ́run máa dá sí á gbà wọ́n jáde fún yín ní kíákíá inú yín máa dùn ọkàn yín máa balẹ̀ ojú òní tì yín o àwọn tó ń retí ìtìjú yín lójú máa tì ẹ ò ní gbàdúrà àgbà sọnù àdúrà tiẹ̀ kò ní di ẹ̀ṣẹ̀ this Evangelist Adébọ̀ Olúwaṣẹ́gun God will answer your prayer ojú àti ọ̀tá bẹ́ẹ̀ ni continue to say happy birthday this baba mo ti kọ lẹ́tà náà sí bàbá mi Jagaban Babu lórí kéèsì yẹn bẹ́ẹ̀ ni bàbá rere ni bẹ́ẹ̀ ni don't look at what people are saying it's a politics things that people saying they blackmail people they always tarnish people's goodness yes that is it for you to know that Jagaban is not all what they are saying about Jagaban that ó ṣe ṣó ti yé ni bàbá mi ṣe for you to know I mean Evangelist Adébọ̀ Olúwaṣẹ́gun for you to know that people máa ń borúkọ ènìyàn jẹ́ so many things àwọn opponents máa ń sọ nípa bàbá Jagaban it's not like that Jagaban those who close to him they always see they always have peace of mind they always get to their to their level God ni ẹni tó bá ti ń build life bẹ́ẹ̀ ni that is life okay God bless you gbogbo yín pátápátá olórí Adùnní Tolúwani kíní Tolúwani ó ní happy birthday long life God bless you olórí ilé yín ẹ pera yín ní olórí ilé yín ò ní dàwó kò ní dàrú ọkọ yín ò ní sá lọ o lákòókò yìí ìbànújẹ́ tó ń bá àkókò yìí kò ní jẹ́ titi yín ní àṣẹ Èdùmàrè bẹ́ẹ̀ ni agbọ́mábí wọn Olúwafúnmiláyọ̀ tèmi my dear you can see yesterday before I use your shop and your food on there your what you use on your DP for your shop ni mo lò lórí DP mi lánàá kí n tó wá gbé torí dáàdì mi ò ṣe wá gbé kó láàárọ̀ yìí God bless you ní happy birthday sir God bless you my dear sister ní àkókò yìí gbogbo ohun tí owó tó yẹ kẹ́ máa pa láti ìgbà tí ẹ ti wà nílé ọ̀run máa dọ́bù ẹ̀ fún yín Ọlọ́run àrà Ọlọ́run ìyanu ọba mi tó máa ń pèsè yóò pèsè fún yín o láṣẹ Èdùmàrè ẹ ti ń fún ènìyàn ẹ ní tọrọ jẹ iléeṣẹ́ yín ò ní bàjẹ́ ẹ sì ní fàìsàn lògbà àwọn ọmọ tọ́lọ́run fún yín kò ní kú I love you you always celebrate you always come under my shirt anything you always love and comment and say good thing about me God bless you kì í ṣe pé gbogbo ẹ̀ ló máa sweet but ìwọ ẹ̀yin ẹ ṣe kí ni ẹ fi àkókò yín sílẹ̀ and you still pray God bless you in Jesus name. Adébọ̀ Olúwa Adéọba Bólúwa ti fẹ́ Yétì ó ní happy birthday to our big daddy yes that's our big daddy yes ohun tí Ọlọ́run bá ti fún ènìyàn bẹ́ẹ̀ ni kó máa appreciate ẹ̀ God bless you for appreciating our big daddy is our big daddy bẹ́ẹ̀ ni
yes that is it bàbá rere bàbá tí ò lábùkù bàbá tí ò lẹ́gàn ẹ̀gàn ni bàbá tó bẹ́ẹ̀ ni gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́ bẹ́ẹ̀ ni kò ń ṣe pé bàbá kan tí ó tún ń ṣe tí ó very handsome you are blessed in Jesus name Otto God bless you my dear sister also happy birthday to you best friend Jagabam my daddy love you wholeheartedly okay Don Comarede okay now orúkọ yín yẹn ọlọ́run mọ̀ mo ṣáà ti pè dán yẹn ọlọ́run kò dá yín lóhùn náà gbogbo tí ọkàn yín fẹ́ kọ́lọ́run bá yín dán ọmọ yín sí ẹ ò ní sọmọ nù ọmọ yín ò ní sọnù láṣẹ Èdùmàrè ẹ ò ní gbọ́mọ sí gbogbo retí ọlọ́run ṣe fún yín yóò máa lé kò ní dín olórí Ahmed bẹ́ẹ̀ ni ó ní amen God bless you bẹ́ẹ̀ ni my dear sister náà ṣe amen lórúkọ Jésù Don náà ṣe you are good will a òyìnbó yìí ti pọ̀ Don ó ní you are a good will is paving way for good people you are so supplicative òyìnbó yẹn kí ló dé ẹ fẹ́ kéyìn mi yọ ní person God bless you ọlọ́run ti mọ òyìnbó yín o ṣé ti yẹ yín mẹ́yìn Wọlé Ṣóyínká ló lè túmọ̀ yẹn bàbá ṣe yín happy birthday my father Don yes ó ní happy birthday my father that's good ó ní happy birthday my father God bless you brother Don Mr. Don God bless you comrade God bless you Fọláṣadé is okay yẹn ẹ̀yin lukuluku ni okay adúpẹ́ fún ọlọ́run ní àárọ̀ yìí Fọláṣadé is listening wọ́n ní listening náà lẹ́yìn listen God bless all of you that say happy birthday to my daddy and for those of you that are still going to say happy birthday this morning I appreciate all of you and I pray for all of you happy birthday to you sir you are a blessing to this generation bẹ́ẹ̀ni Ṣọlá Àjàyí for those of you that are still coming to say happy birthday under this platform today I pray for all of you because you appreciate my daddy bàbá mi Jagabam bàbá orílẹ̀-èdè bẹ́ẹ̀ni bàbá orílẹ̀-èdè bẹ́ẹ̀ ni Jagabam babu bẹ́ẹ̀ ni àwọn ẹ̀gàn kan àwọn ẹlẹ́gàn kan máa sọ̀rọ̀ sí kò kàn wá bẹ́ẹ̀ ni afẹ́kàn tó bá ti fẹ́ pẹ̀gàn ẹ fi bàbá wa wọn bàbá yín ẹ fi wọn wá nítorí ayé tán ti túṣe ayé tán ti àfẹ́ẹ̀tì mi tọ́lọ́run gbé wọn dé láyé ẹ jẹ́ ká rí bẹ́ẹ̀ ni adúpẹ́ fọlọ́run God bless you Ṣọlá Àjàyí ẹ̀yin náà ò ní jábọ́ gbogbo ohun tí ẹ fẹ́ láti ọ̀dọ̀ ọlọ́run á ṣe fún yín gbogbo ohun tí ọlọ́run ti ṣe fún yín ní dáradára kò ní dín yóò máa lé ẹ ò ní fi àìsàn lùgbà èmi náà tí mo gbàdúrà fún gbogbo yín lónìí èmi náà ò ní fi àìsàn lùgbà nígbà tí ẹ bá ń ṣe rere èmi náà ò ní ṣe burúkú ire lèmi náà ó máa ṣe gbogbo ibi tí èmi náà ti fẹ́ àánú ọ̀run máa dìde fún àánú àti ìrànlọ́wọ́ fún mi it is well this morning a máa fèyí ṣe lọ gbogbo ẹ̀yin tẹ́ máa wá síbí náà láti ṣe happy birthday gbogbo yín pátá ni mo gbàdúrà fún o gbogbo ohun tí ẹ bá ti fẹ́ tẹ́ bá ti ń ṣe happy birthday síbí lọ́lọ́run máa yọ̀ǹda fún yín you have testimony double portion favour goodness joy as from this moment in Jesus name bye bye love you daddy happy birthday once again happy birthday àmì Jésù ó ní many happy return daddy many happy return daddy many happy return bye bye love you.